وبنسيك عاشق من علينا إنه من يبي الله فلا مضل له ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وحذر الأمة من البدع ونصح الأمة وحرك الأمة على المحجة البيضاء ليلها كنهارها لا يزيد عنها إلا هالك. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار والعياذ بالله. إخوة الإيمان أوصيكم ونفسي بتقوى الله عز وجل في السر والعلن. أرجو الوصية لله طالما باتيو سواء المسلمين هنا الباتية ركحوا أن تربي كاتب فاصل إلى النبي محمد صلى الله عليه وسلم إكي الله قل الله قوانبا النبي أتعار إلى أصحابه أتبقى مسلمين تأتبقى نتأمي وصلى الله عليه وسلم تفسير تتو بيجربي لا ينفع فيه مال ولا بنو هو أما قليسا فاني إلا أن أتى الله بكل من سليم أخذ دوقع الله بريد الله الله ويقول كفتلا أقول في الوصية وانفع ولا أقول ولكي سماء القرآن الكريم ولا نيا أيها الناس ولا نبقيني إتقوا ربكم الذي خلقكم من نفس واحدة إلو قيل الله إلو بير الله وقفنا إلا عليك وسوء من أنه وآل عليه الصلاة والسلام وخلق منها زوجها لترى آدم قلنا إليه يقول لتر مسيح الدواء حواء قلنا إليه يجري لترى أمي ليه قلنا توالي وأموني أبني تابق وليه تابق وليه قلنا ما نبتوى لدي سنكي إلو بيرونه إلو قيرونه وبعد تقول إنا اللي في مبراهيم لا مجربي الله أسلو ما يوقفه ألو ما يكونه بارك الله وبعد يشتغل بولي يوسف كان بولي ربطوى بولي أجسي إبار الله يرسل الله الله بارك الله وقال سي كاتبو تي إسلام دوتا كاسو بيرولة في سر والعلى نقوكو أتي بانجا أفان الله بيرون إنت نقو كماتو تيرو الله من أسير الله الله ماكي كاتو فيلي كلا أسير الله إيجيو تيرو الله كل ما كفر الله لا حول ولا قوة إلا بالله العظيم عن صفوة نتجو بكيني كتان بكيني أنا دالي àti àsìgbọ́ táwọn èèyàn kọ́ lórí rẹ̀ láfíwá sọ fún apítà sọ ọ́ àdádálẹ̀ o islam ti gbé ààrẹ àṣọ àdádálẹ̀ nǹkan ayé torí pé láwọn àáfàá tí a fẹ́ da ayé tí a fẹ́ máa kọ́rọ̀ wà wọ́n mọ̀ ní ṣe máa wà láyé nìyí ṣe máìkrófóònù wà ṣe àṣẹtì wà ṣe mọ́tò wà ṣe náwà kíkà eléyìí náà bíbí ààrẹ ẹni tọ́rọ̀ òye tàbí ẹni tọ́rọ̀ yìí lọ fẹ́ tẹ̀sán orí máa ń sọ ilé ìjáde torí pé ìta ń pè ní àdádálẹ̀ àti ọ̀rẹ́dẹ́sàlẹ̀ fún wa ike ètò ní ṣe bẹ̀rẹ̀ sí àdéhì tó sì jẹ́ wípé àtẹ̀tí ọjọ́ mídíà àtẹ̀tí èso mídíà ẹni tí wá ti ń pè rẹ̀ mùsùlùmí ilé ẹjọ́ wọn bá kù ní o ilé ẹjọ́ wọn bá kù ní o kò sí ilé ẹjọ́ tí wọ́n ti lo àdéhì yẹn orí náà ni man ahadatha fi amúnina hada àdéhìṣọ́ ike ẹnìkẹ́ni tó bá yẹ ní dá nǹkan kálẹ̀ sí àwọn òbí náà níbi àlàmọ́ ìwà yìí kí láwọn ìwà yìí ẹ̀sìn ayẹ́pẹ́ ń tàn sọ orin kákùnkùn kẹta wá nínú ẹ̀sìn mẹ́lẹ́ ìsàlẹ̀ nǹkan tí ó sì mẹ́ kọ́ àti bọ̀bẹ̀ lẹ́yìn ìgbà tó bá wọn ti kọ̀ǹpìtì ẹ̀sìn fún àwọn ọmọ hamlẹ́ sọ́kọ̀ tó wà lẹ́yìn sọ́dà a lè sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ nílé ṣùgbọ́n afẹ́rẹ́ wasapi sì bí pé káyọ̀ àwọn ìpín ìmọ̀ ẹ̀sìn àdádálẹ̀ nínú ẹ̀sìn yìí nǹkan tó lágbára ni àtàwọn nǹkan táwọn èèyàn mú ọbẹ̀ sí káyọ̀ wasapi sì pé eléyìí kò sí lára rẹ̀. àlẹ́ kan sọ́nà bá lọ sọ́nà nínú hadith tí a tó sára ìfúnwa ní ìdẹ́jọ́ nígbà tánà bí ìṣèwọ́sẹ̀ máa ń sùn ábà
Tu vas dire que tu as pas encore ça, tu viens.
tagamanata ayoni limosi sudai tagamanata ma ilo frantika lo fin se to kema agana ani si to bati jawai kadi yo sunam sallallahu alaihi wasallam sema ke ta mo bi ya wa pota wo ma so noro bi try to get your mojo saya na biya ko dali sema na ni putare biya so mojo biya na no biya ba se ya so ma e ga ile aga ko mo ma mo biya mo ni le do ile ku so ko e ko ma ni so ko ma ni o lati da ko ma ni wa ni e on ko ba ni kurari ti ti ko la ni si ni ni bo so da ko na lo sika sugba je o je ti o je ni mojo ma ni bi so pe paniga Oga ya ni se na ja ko ni se ma kana bi so ro ba bi si ni se ale bi ni ti ba se e le le e ti a ba bi ba se oju aya ba bi ni si bere si ko do project ni o pari na ta ya ba bi ku mo ni se o pari na o wa pari la ye su na mu aye ba ko pari aye na ni so pe ni ti a ba se a le se ni je bi ni o ko do la se ni o ple si wa le ba na bi se ka ba sa be la won century ni se ki lo ni an ko le mo se ko baye ejo e n gbadara ni pe e ya so lori ji n to fa ni pe awon eyan ha sori ni ogun kan lo ti sele ni isin ti a ti pa ọpọlọpọ awon eyan ko ma ni fawon eyan fun ọmọ bọleyin tawon oni le pe sori ma ta ti wa ni oro pe aya wo lo sabi owo ni e ja pa o to ti po ka ko wọjọ awon ti ra ka ko wọjọ ka n to awa ti ni ha ewu nfa mi ala bi o si pe gbogbo ohun to se ju rẹ gbogbo asa de a ele ti ku ọlọrọ kini kẹsàn mo ba kí wọn yọ wà ní tí wọn wọ èsì táwọn òní máa tọ bẹrẹ máa àwọn kan wọ làákẹ wọn ni wọn mú tó ti ẹ má tó ti bẹẹ táwọn ibi fún àṣẹ ọsàrẹ bọ ọbẹ kó ṣe tó sì máa tó ń bá ṣe àbí ti ní òun fún ọlọpọlọ ti wọn wà mú nǹkan tó wá ju táwọn ibi ti lọ wọn torí pé nǹkan ti wà lápọlẹ táwọn ibi táyà wọn sọ kàlẹ tó sọ yìí pé ìgbàgbọ́ wa ìṣúra ti kàlà táyà wọn sọ kàlẹ ẹ lọ kó sínú ṣúra báyìí tó wá jẹ nípa 1970 ẹni pé kò ní sí wàhálà àwọn afẹ́ máa àwọn agbègbè ìkẹkọ̀ọ́ kan ti bí yà wọ kò sábẹ́rẹ́ sí ní ti bí ọ̀wọ́ ṣùgbọ́n kẹ́kẹ́ ká àwọn ibi ẹ̀kọ́ pé eré àdàdà ẹ̀mí ẹ̀jìnà sí lágbègbè àdúrà àwọn àdúrà tí ọba jẹ́ wípé ìsìláàmù fún wa pé tẹ́ bá bẹ́ẹ̀ ṣe ìfẹ́ báyìí àdúrà báyìí ni ẹ ṣe tana mi ti rẹkọmẹndì ẹ fa ẹnì kakọ òtúkọdọ fàdúrà ní jìrọ bẹẹ ma ìsìláàmù ti fún abẹ ní nkẹyìn àdúrà báyìí lẹfi ojú ẹ nígbà tí fún abẹ ẹ kó o sì ọba tó lórí ọmọ lápẹẹrẹ àsàlàtù ẹbẹ sàsàlàtù ní àná ẹbẹ sàdúrà fún mi àná kí n jẹ ọbẹ sàsàlàtù fún mi ọsà sàlàtù náà sì sàlàtù bọ ẹ níyà tàbí aláwòsọdẹ aláwòhámàdé wà láyé muhammadu wàsẹdẹ láti ẹ̀yìn ayé àbúrání tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ kẹ́yìn kọ́ wá rọ̀ sọ̀rọ̀ àti wà fa àbísọ́lá tuntun díná àbísọ́lá tuntun nàìjíríà àbórísìsì àtàlásọ́lá pẹ̀lú ẹ̀rọ ẹ̀ẹ́dẹ́ ìkọlù tó bá ní tọ́rọ àtúwà àwọn ìtọ́rọ ọjẹ́ afẹ́fọ́lẹ́dì àsáàdì jáde láyé lẹ́yìnkẹ́tọ́ rọ tẹ́ ẹ bá sọ pé kí iṣẹ́ ti pé ra mi àbí tó ṣe ra mi ìsìláàmù lè ní ìyẹ̀sí kòtò ìṣẹ́ ra mi lórí nígbà tó sọ pé àwọn ọ̀gá ọ̀gá ní ìjẹ́ ẹ̀yà wà lọ́ta ní ìṣẹ́kọ́ máa fún káàkiri kọ́ náà sọ fún káàkiri ní ìjẹ́ lóhùn ọ̀tún pọ́n sọ̀rọ̀ pé ẹ̀yà ló máa fò kẹ́ ẹ̀ka ládá àádì kọ́ mẹ́rin wá lórí fífò nígbà ó ti lọ ládá tó bá tó wáyé lọ́wọ́sì wọ́n ti fi òde kẹ́rì wá bí ẹ̀sìn pé ká má ṣe tí ọba ti ní ẹ̀rí èyí tí wọ́n ti wá rẹ kọ́mẹ́ẹ̀dì fún wa àlọ́wọ́ sọ́ọ́nì tí àlejò kọ́mẹ́ẹ̀dì fún wa ìlà owó ṣe ká wá lọ máa bú nínú ẹni tó ní ìlànà tí bàbá mi fi lẹ̀ wọ́n fẹ́ tẹ̀lé àtẹ tó ní etí ẹ̀yìn gbẹgbẹ́ wá ìlànà fún àwọn ọmọ ẹnìkan wájú tí ẹ tó bá lè bí ni ṣe tí ó ń tì àyè òun ṣe àrọ máa rí tó bá dúró gbọ́dọ̀ nìyẹn tábà ẹ gánà bí òkè káàbọ̀ pẹ̀lú náà ní èyí nínú ẹ̀ tó ní àníṣẹ́ èmi ọ̀ṣọ́ pé ṣé pé òun yìí ṣọ́jọ́ láti àgbà òun tó kẹ́lù bọ̀tì ní tàbí ṣe tá a ló nífẹ̀ẹ́ nípa
and to my duty that I'm seeing. I'm not going to be about it. Oh, come on. Go back to my house. I'm going to go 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 to my house. I'm going to Akoma, when you are at some at the all the world, you don't pass on the market. And what packages found really more by the bar. So that's where we are going to go to the school of the gas here. So that's where we are going to have this man. Can you go out to the party? Go out and start around the family until the other one gets that one bit. And you told that answer. It's your daddy. You told that the moment you got it. Itu ada nak ada tu sebab. Tapi saya ini ada silu. Tu sebab. Kaki muda, kamu mahu ada lagi ni asli ni orang, anda tu fikir lagi orang, kamu pun kau beli roti. Awak lebih ni macam mana? Lah. Mula roti ni, mula nasi ni. Awak lebih macam begini. Wajah mukosul, lah, tasasul. Awak lebih. Why in a good and a good guy who can call us as if you are correct? Do not be a son in Timonson, Pastor Hunter. I don't understand. I'm people ever seen Timon to come under a gate. What about him? Some look over. No, money. I want to bear. I want to go to bear. Any more, you cannot be recommended for our sake. One day, إنتان بيتوان الله أنت السلام وعليك السلام تباركت يا ذا الجلال والإكرام شو تسلف عليك أعني ما بلير وطريق المنزلين أولا نفا إذا فرقت فانصر وإلى ربك فرقت سأما تبلون مني أشكور صدور إنما دارين Ina adane oni kamu oto special masala asu. Kusinare esi. Tende ijo jimani. Nyamansi ke kamu kurajo kasih jimani. Bos kuko ya awas lah tuh jimani cepat. Apa mau apa anda betul tu nasa uku mau ngaji sendiri dia dalam dia so. Saya jadi saya langsung leh. Wah, nanti dia tolong ni. Ya, aku orang ni pasal saya dua orang yang dulu aku tulis. Pasal ini kira. Jangan saya open dah orang jual jiwa. Dah orang ini saya jadi orang dua belas. Saya apa pun sih kau tu. Kau ni saya kira tu beli buat mana dia kau ni. Saya jadi tu pun sih orang ni sih. Eh, dia orang Friday sih. Cuma orang dia sih dia aku tadi. Sambil dia nak start kau ni. Asyik open, bapa. Kwa di jo sandi, kila kulele, onka mwa la church, musuru bisha kula church, kuzi bimarizi ya ni kula church, so amewa kila sandi, so nema kuli ya ni swa kuna sana namu la church, kana baada kulele, experiment tashamba la bikoji, kwa kambi juu, hivi nema kwa si jo kwa kona hara wa. And it's a program to repair the whole of the game, but he said, "Now I do not have to go. To me, I do it by then. And you know what I said? One more word. Today, I'm going to buy you with a roll on top. As I am going to go, I'm going to play another game. And you have to do that too. I don't know what I'm saying. And I'm going to take your money. See, tell me, I'm going to say, I'll be just saying. Tell me, I'll be just saying. I'll be.
ìjọ sì tẹ́ wá sí. Ago mélòó ni? Ago mẹ́wàá ni. Ṣé aṣáájú ẹ̀mí ẹ̀sìn mú àlùkò ẹ̀kọ́ mẹ́kì ẹ̀ma ń dáwọ́ sí padà tó o? So, ká kọ́ ma ṣe yá ìlú yá kọ̀ yìí mú alága ìlà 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 ìṣòro fún fún yá ìlú torí sí ti jó. Ọ̀kan lọ́lọ́run yá. Àwọn abéèrè wọ́n ní aṣáájú gẹ́gẹ́ bí ká wọ́n mi sí ẹ̀wọ̀n ìjọ náà ń káwọn yẹn lọ gbogbo nínú àwọn abúlé. Ẹlòmíràn alẹ́ lè gẹ́ ọ̀rẹ́ náà àwọn àfà jẹ́ máa ṣáájú kọ̀ ìjọ sáájú ìkọ́. Tìmọ̀ náà ní tọ́nà mọ́ lọ ní kí lóko ní ìṣòro náà pọ̀ ọmọ fẹ́ sọ wá sí ẹ̀yìn bẹ́ẹ̀ kùránì ọlọ́run ní fàdákì ẹ̀ kí kò sáàyè bí ìdí ti wá sí kò sí tàbí kò lè ti wá sí kò sí tàbí kò lè pẹ̀lú kó agbọ́rọ̀ náà kò lè sáàyè tó ò sí lè pè pẹ̀lú kó agbọ́rọ̀ náà àbí tó bá jẹ́ àyè ẹ̀sìn. Tinubu wá sí kúrò bẹ́ẹ̀ kí ó ṣokú ayé rẹ̀ tó ṣe lè pè yẹn lọ ọlọ́run fi kún iná pàtí dìkìrọ̀ tó wáyé lọ́nà tí ó wúlò bí àwọn ní gẹ́gẹ́ ẹ̀rọ tí ò lè wúlò bẹ́ẹ̀ a lè gbé ẹsìn wà ní tó ní ìlàgbọ̀ yé ṣùgbọ́n pọ́bẹ́mù tá a ní òun làwọn àfà tó yẹ pé àkóhùn kẹ́kẹ́ ń bẹ́ẹ̀ ṣe kókó tá à ń sọ yìí bíbí àlọ ìyá ìmọ̀sán nípa sí bíbí àlọ ìmọ̀ amúkọ́wọ́ àlọ àtúntò bíbí àlọ mọ́lúdì bíbí àlọ àrídálẹ̀ ni ìmọ̀ ń sa ẹyẹ ìjírá àrídálẹ̀ ni ìmọ̀ ń ṣe lẹ́yìn tí mi sọ̀rọ̀ wọ̀ ní mìíràn ọjọ́ tó lọ́ọ́ bí lọ́ọ́ kàn wá káfá ayé rẹ̀ àdáyé ni púpọ̀ àwọn nǹkan àdáyé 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 ni ó sì wáyé àdáyé ọ̀ iṣu yẹn tó wá kéré iṣu yẹn kéré lẹ́gbẹ̀ẹ́ táwọn àfà nàìjíríà tó wá dà pàtùkúlẹ̀ àwọn àfà rẹ̀ yóò bá tí ẹ tó wá dà wọ́n bá máa àwọn dà nǹkan méjì pọ̀ wọ́n dà àdáyé papọ̀ máa ń ẹbọ ó dídí ọ̀ràn míì lẹ́bọ tó yẹ pé kí ló ṣe dá àdáyé orí ibú mi but kó tó wá jẹ́lẹ̀ wọ orí ibú yẹn tó ṣe wá tù tí bíbí àní pé ẹni yẹn ṣàṣẹ ìdáránṣẹ yín tí ń ṣe lásìkò wọn ọgbà lọwọ rẹ ṣe wà tí a bá ti ẹwé sí ipò rẹ àti ìdúró tó tọ ṣáré ṣàgbé jẹni wọ ọgbà kò tí àkókò wákàtí márùn wọn àgbà wákàtí márùn owó tó gbé ń lọ gbẹgbẹ lọ sẹni wọn àgbà wákàtí márùn rẹ owó tọkà lọ láti sọ pé àṣẹ ìdáránṣẹ ló ṣe mo ò ní ga sẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ ọ̀ṣọ́ pé ibi ìtọ́ba ṣe tọ́gbà tọ́lọ́ àti tàbí ìhun wọn gbà but ẹni tí ń ṣẹ́wọ́ yà tí mẹ́rà rẹ̀ wà tí bíbí àlọ́ ẹni tí ń ṣẹ́wọ́ ní tiẹ̀ tó ń ṣẹ́wọ́ àfọwọ́jẹ bí àdàdà rẹ̀ yẹ ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ nínú ọkàn bóyá bí àwọn àdàdà rẹ̀ kan bẹ tó lé ní òun àtẹ́wọ́ náà fújọ rẹ̀ ni èèyàn kọ́ láà sọ ṣùgbọ́n àwọn bíbí àwọn ẹwẹ́ rẹ̀ táà ń dáàbò ọmọdé aṣọ ní ìgbẹ̀gbẹ̀ gbogbo àìsàn tó ṣe wọ́n ṣàṣìyà fún sẹ́ni mọ̀ ọ̀gá lọ́wọ́ ẹ̀ ń wò ní kọ́ládàdà ẹ̀tọ́ náà ọ̀gá ládá ṣùgbọ́n ìwọ̀n ní kó fún wákàtí márùn kọ́ mẹ́ta wákàtí márùn rẹ̀ àwọn mẹ́tẹ́ tí ń ṣe bọ́ gbogbo tí wọ́n lé wọn sẹ́yìn òjọsìn wọn ò lè dá mọ́ ẹ wá ohun tó kárí ayé tó kárí oko lónìí. Ọ̀dọ̀ àpálẹ̀ ti bá jẹun débi. Àyíkọ́ ọlọ́gbà Facebook ni wọ́n ò ní rí àwọn àfà àti ẹmu gbẹ́ngórí èèyàn, wọ́n ń gá téèyàn, wọ́n ń lo pátí ara èèyàn, wọ́n ń lo gbá. Bí ẹ bá mú mẹ́wàá mẹ́sàn-án bẹ́ẹ̀ mùsùlùmí ọ̀yẹ́. Aláwo kan lọ sọ, àwọn aláwo lọ sọ, bí a mọ sọ́ yẹn lọ, wọ́n ń gbólóhùn mi. Ebi ẹ̀ olúwo nípa sí àwọn táwọn tó níṣẹ́ sí gbẹ̀gbẹ̀ tó inú àwọn yẹn ti yí orí ẹtí láti àwọn náà máa fi èèyàn bọ kí kan ó wá ní à olúwo ṣàṣọkùn ní o torí gbogbo àwọn tí a kún mú táwọn náà nímọ àwọn ohun ọkọ tí ń jẹ kò sì fara ní bẹ o tí a wà ní báwọn àwọn aláwòlọ sọ ó ní àwọn gbogbo ọkọ tí ń dá ọkọ sì ní nà nígbà tí ẹ bá gbọ àbá kìnìún kan àìmọ́mù kìnìún kan kẹ́kẹ́kẹ́ kí làwọn èèyàn bá débẹ̀ òògùn náà wọ́n fẹ́ẹ́ pátí ara ìlọ wa ní ìtumọ̀ mẹ́ ni pé ẹ̀ bọ́ ọmọ ni ìgbà tí a pọn ara kalẹ̀ ètí a tó ń dá akọ níbẹ̀ ní ìsìn orí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ ẹgbẹ́ onídùúgbò yunifásitì ìsìlámù náà wọ́n tún kì í gan
ti ẹ tún kìí kẹrin bí mùsùlùmí ṣe wọn tó lé ibẹ gbogbo alẹ nìkan olùdó tó ẹjẹ mùsùlùmí nígbà ó kọ abàlẹ nígbà ní ìsè pàtàkì àlẹyìn yìí yóò ẹ wá fẹ kíkà wọn orí sí pé ìsìláàmù gẹrẹ lẹ sí awo ṣe ó ní kí ó ní ikú nínú ọ̀rọ̀ tọ̀ ló jẹ pé àwọn ọ̀wọ̀ alẹ bí o ti ẹ bá kí kọ ọ̀rẹ́ àkàlẹ̀ tí wọn wà ní ìbá wọn náà wọn ò gbé gbà wọn ni ẹni tí ọ̀fẹ́ lọ ọkọ sí lọ́rọ̀ ọkọ lẹ́dẹ́ sí wò kàlà wá yá ṣùgbọ́n gbogbo ẹni tẹ́ẹ̀ ń bí owó díẹ̀ díẹ̀ tẹ́ẹ̀ kò yẹ tẹ́ẹ̀ kò lẹ́yìn tí lọ yẹ dáwọ́ làánú yín ṣe ní gbogbo ẹgbẹ́ bá sì ní kí àkọsábùkún bẹ̀ ọlọ́run ni wọ́n jọ́ máa rẹ̀ ló wọ́n fi ṣoògùn ṣùgbọ́n lórí ọ̀sábùkún bẹ̀rẹ̀ ṣiṣẹ́ kékeré ẹ̀sùn ni amáṣọ́ọ̀rẹ́ ọmọ ọlọ́mọ máa ń sẹ́mú yẹ̀sì tẹ́lá gánà ọjọ́ ọ̀la ni fáwọn fámìlì tiẹ̀ olùdókòwò fámìlì ìrìnà ẹ̀yìn wá káwọn ọdún sóò tẹ́lá sẹ́kọ̀ọ́ ìlú àlá fún oṣù wá sí máa ń padà lọ́yìn pé wọ́n ti bá wọn sí ọjọ́ ẹgbẹ́ ìlú rẹ̀ wọ́n ti lọ sí òkè iṣẹ́ ìlú rẹ̀ rẹ̀ ṣe mọ́kà àwọn ọmọ lọ àní iṣẹ́ ìlú rẹ̀ ẹni tó lò tẹ́lì ìṣùlùfẹ́ àwọn tí wọ́n ní ìṣáájẹ́ àbá ṣe tí wọ́n lọ lára rẹ mọ́ta wọn mú lọ pé àánú tẹ́ ń mú wọn mọ́ta ní sẹ́wọ́n wọn wọ́n bẹ̀rẹ̀ ìlọ mọ́ta ṣe wọ́n gùn náà ló dé bẹ́ẹ̀ ṣe wọ́n gùn tẹ́ ẹ̀dá papọ̀ mẹ́sìn náà ló dé bẹ́ẹ̀ ló jẹ́ wípé kálukú ni ó sọ rẹ̀ gbogbo àwọn àbáde bá ti rí àdúgbò tí gbèsè ìgbálẹ̀ káàkiri tí ò gbèsè tí wọn kò sọ́ra lórí káàkiri òde ẹni ìyálágbádá ẹni kọjá lórí bàtà èyí kẹkẹ bí wọn ti bẹrẹ lórí kọjá lórí bàtà òwò ní kọjá lórí bàtà kálukú ní ohun tí ò lọ dà wọn tà ẹ owó òdò lọwọ yìí kó ló ṣe náwó kí ló ń ta bùkátà mi ló fi ń gbọ gbogbo nǹkan kọ́ láyé ààyè ní ìṣe ayé wò ní ìṣe ọ kí ni kéde tó ń rí etí ń wọlé mélòó lọ ná etí kálukú ná ọ̀kọ́dá tí ń wọlé lọ kó lówó yẹ sí bẹ́ẹ̀ tó sẹ́yìn wá nídìí ayé sẹ́kọ̀ọ́ nídìí báyìí kàló sẹ́yìn ìnáwó tó lágbára aṣọ tí ò ti yẹ kọ́ ọ̀rà tó ti tó ọ̀rà ti nínú owó sẹ́kọ̀ ti mú sáyé tó ni mọ́nyẹ́ntẹ́lẹ́gbẹ́ kálukú òní wò mú òní tọrọ pé ọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ kí n gbé lọ́sọ̀rọ̀ rẹ̀ ti yẹ gán wò kọ́ ni ọ̀nọ́mà tó wá ọ̀nọ́mà kọ̀ọ̀kọ̀tà ń dọ́nà nù tọ́ àwọn ẹlẹ́sẹ̀ kò lè lọ́mà lálé àwọn ẹ̀yẹ nǹkan òjá fún ọkọ̀ ọ̀nọ́mà àwọn tí wọ́n ti ẹyẹ bí nìkan òjá àwọn dọ́tọ̀ gẹ́gẹ́ ìlọ́mà kò sáà lè jáde láti pé kó ṣe bá sábà kẹ̀kẹ́ máa lò fún oúnjẹ fọ pífẹ́ṣẹ́lá sí ní oúnjẹ fún ẹgbẹ́ ọmọdé ọ̀sà wa ló bá kò ní nọ́mà náà kátó wa sọ pé ẹni tí ò ti ẹ̀ lọ́hùn kankan tó ń fẹ́ gbé yẹn kalẹ̀ fún ẹ lọ́wọ́ bí yẹn ní ìta ṣé yẹn ní sọ́mọ̀ ló ti já bọ́ tó bá yẹn ní spẹ́ṣíà ó lọ lọ ọmọ pákó lọ lọ lọ́dúnlá kó sọ́dọ̀ àwọn ọmọ ẹ̀rọ bá wà tí ìlú sọ́dọ̀ àwọn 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 ìlú wọn àgbàṣọ kí làwọn àwọn àwọn ìlú gbọ́ ọ́fíìsì yọ àwọn ẹ̀mí sẹ́ńtà wọ́n ti wọ́pẹ́ àwọn ti náà yé pàkéjì tó lọ́wọ́ pé ní pàkéjì kí ló ń ṣe ń bẹ̀ bí àwọn àfa àdúrà ní ìgbà rírọ ìpìlọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe àdúrà ní kí yẹn ni ló jẹ́ wípé àwa gẹ́gẹ́ ẹ̀dọ́ tó bá tẹ̀ síláàmù ara àwọn ọmọdé tí wọ́n kàn ẹ wò wọn ó rẹ sọ látẹ́kì tí wọ́n sọ fún sí ọ̀tọ̀ ọlọ́run ìtọ́jú bó ti dá lóṣù mi ṣùgbọ́n tí àwọn ìyọ̀wọ́ bá mú nílé bí ẹ ṣe bá mú nílé kọrin yóò mọ òní mẹyìn pé táwọn bá lọ sí táwọn bá lọ sí ṣe bí ìyá ọjà wọn
ẹ̀sìn tó bá wà ní ọ̀dọ̀ àwọn ọmọ tálukó practice ẹ̀sìn súnmọ́ra wọ́n gbàgbọ́ wọn olùbẹ̀rẹ̀ ẹ̀sìn fún síta tún wọ́n gbàgbọ́ wọn bí sàn olùbẹ̀rẹ̀ ẹ̀sìn wọ́n ọ̀fọ́ sì já gbùgbọ́n wọn ní ìbílẹ̀ ẹ̀kọ́ lọ́nà ìjà wọ́n ti fi sọ gba sọ nídìí tó bá jẹ́ kọ́ bí sì ń gbé ọmọ ìṣúná gbọ́dọ̀ ìjà tani dá yé wà tá a náà láwọn ọmọ tí sì ń lọ bẹ̀ èmi sẹ́yìn ìjọ ń san owó ọ̀gbọ̀n ẹ̀ ń sẹ́yìn gọ́ọ̀mù ọ̀wọ́ ẹ̀jọ́ ní àsìkò àti mùsùlùmí àfọlọ́sà so àwọn ìkẹ́ yìí tí ọ̀pọ̀ ọwọ́ látọ̀dọ̀ mùsùlùmí kò lè máa níbi ṣe nínú ẹgbẹ́ dínà sáwọn àfáà tí ọ̀gbẹ̀ sí yìí ìgbà táwọn àfáà ti sọ pé kò sí dáàbò nẹ́sìn kò sí nípa ọ̀bù nẹ́sìn sẹ́wọ̀n tí professor rabi tó bá ní wọn yọ wájú tí a ń pè ọtọ́rítì tí a ti fẹ́ ní ọgbà jẹ nítorí táwọn sì fẹ́ àti ìgbìmọ̀ ayé nínú tó ní kí mídíà àtìkọ́wọ́rán ọ̀rọ̀ ọ̀pọ̀lẹ́ yìí wà ní pé ojú ọ̀nà àtijọ́ àti ìmọ̀ ìlú àwọn èèyàn wọ́n sì rí sí bísínẹ́sì kí ẹ tó wá sọ fún yàn pé ó ti ṣọ́ọ̀bù ẹ̀ tó wà nǹkan ní ìṣe yóò lè yẹ. A lè má bọ̀ wá fún ọ kí ìṣe dandan ẹ tó wá káwé lórí ẹ̀ tọ́wọ́ pé ìwò lé ẹsẹ̀ bísínẹ́sì yóò ọ̀ṣọ́ nígbà ẹ̀ lè jàǹfà ṣùgbọ́n tó ti ní pé èèyàn ò ní nǹkan láì ti ń wọlé fún wọlé tó ti ń wọlé fún ní wọn kò dúṣọ́ láwọn yóò kàkẹ́ àdúgbò pé àyè alágbájá sí ẹ̀sìn ẹ̀kẹ́ ẹ̀mí ọlé káwọn àmì ní àwọn ọmọdé náà wá ní ojúlé wọn ní ìtọ́ka ẹ̀yà ìgbìyànjú yàgbẹ ẹgbọdọ sí wà ní mọmọ ẹ mo tún mọ kí ṣe bá ń bọ torí sì lẹsọ pé nǹkan ọdẹ nínú ẹ má gbọ́n jẹ mi lọ wòlú ẹgbẹ wa sì wà ní mọmọ ilé tó sì wà nígbà tó ń tún bá kúkú ládùúgbò ọmọ tí ìgbà gbà ní orí àrùn máa yọ làwọn ṣe ẹlòmíì ń gbé alákíá wọn ni wọn sì wà ní mọmọ tó ṣe mí ìjẹ wọn ni o lò ń kọ ẹja kí ló wà ń bí wà ní ìwàlàlù àgbọ̀rọ̀ ọmọ tí a ń wọ́n wá gbùtá lábẹ́sẹ̀ dábì ìlú ẹ̀ ní wọn àwọn aláwọ̀ òbí wọn sí pé sọ́ra ti wà nípa ìṣòro ti wà nípa ṣe ẹgbẹ́ rẹ tí a wá dá nígbà tí ẹ̀rọ máa ní ìwé nígbà tá a bá sí lẹ́nu nígbà yìí ìgbé kọ̀ọ̀rọ̀ àṣọ àwọn agbọ́mọ̀ sí wà nípa àgbọ̀ nípa ló kalẹ̀ sí ẹgbẹ́ yìí sí kọ́mọ yìí yóò rí ìgbẹ́ kẹ́kẹ́ nígbà àwọn olórí ìgbà ní ìgbòdò fọmọ yìí tí ò lè jẹ ìdí ẹ báyẹkẹ mọ pé owó yìí ti gbé máa tún tẹ lókè sẹ ẹ gẹẹsùn àwọn náà wò àwọn gẹẹsùn báwọn sáà mọ ká àwọn náà lọ kó owó yìí ọjọ báyìí lórí ọmọ ilé tí ọjọ bá ṣèjọ ni wọn ṣẹpọ ojú báyìí nígbà àwọn àwọn ṣì ń ṣe bá bẹ kókó ń bẹ wọn náà jẹ ní kọlọńkó sàánú wa ìlú ìkọlọńkó ọ̀rọ̀ wọn àbá ni ẹ̀rìn èèyàn onítùmọ̀ ọ̀rọ̀ báyìí àfikẹ́ ẹ máa ń gbóòrú kí nínú wà dáì wọn ó sì kọ́ ọmọ àdábẹ́ àdáwà kan ẹ̀ kálukú náà sáfẹ́ mọ́tòlá kálukú fẹ́ lówó ọfẹ́ kọ́lélá ọfẹ́ sí gbogbo ẹ̀ ẹ̀rọ ọmọ àdábẹ́ àdáwà wà náà tí ìbá tó kéèyàn bá yọ ọ̀dà ju ẹ̀rọ ààyè gẹ́fà ẹ̀ bí ò lè sáradà láàyè tí ìjọba yẹn bá ń bẹ ọgbẹ́ yẹn tó bá ní omi pàkúté tó bá ní ẹbí ìjọba yìí máa ṣùgbọ́n láti sáré yọ ká tó bá sọ pé ọmọ àrídí adama kí ó sì máa wọlé bẹ́ẹ̀ kó ọmọ ẹ̀ lápè yẹn kó ọmọ rí ìfún ara ọmọ àrídí adama. Wọ́n láyé tí lùlù lẹ́wà lójú ti rọ̀ yóò wúlò ó tó rẹ̀ ó wúlò ọlọ́run ò kúrò láàyè rẹ̀ àwa láàṣì pẹ́yẹ káṣí أقول ما تسمعوا أستغفر الله لي ولكم ولسائر المسلمين بكل ذلك فاستغفروه إنه هو الغفور الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله.